The 2023 Labour Party governorship candidate in the state, Gbadebo Rose-Vevo, that the Lagos Social Health Insurance Scheme mandates a 15,000 naira monthly contribution from residents. Over a week ago, the state government announced plans to commence full enforcement of mandatory health insurance for all residents by the third quarter of this year. But Rose-Vevo criticized the flat rate approach, stating it fails to consider the economic realities of most Lagosians. Responding to the claim, the special advisor to the governor on media and publicity, Ogboi clarified that the Lagos State Social Health Insurance Scheme requires an annual premium of 15,000 naira per individual, not a monthly contribution as stated by Rose-Vevo. According to Akoshile, Sanwo-Olu's executive order aligns with the NHIA Act of 2022, which mandates social health insurance for all Nigerians. Meanwhile, the Lagos state government has announced the commencement of a major cleanup and enforcement operation at Underbridge, Ojoba, Adenija Dele, Lagos Island. Commissioner of Environment and Water Resources, Tokunbo Wahab, disclosed this today, stating that the public spaces meant for free movement and urban order have been reclaimed to ensure a cleaner, safer environment for all. He reiterated the ministry's commitment to restoring sanity and upholding environmental standards across Lagos remains unwavering. Wahab urged residents to cooperate in keeping the city clean and organized. In neighboring state, the Ogun State government has unveiled additional toll-free lines to enhance access to support services for survivors of sexual and gender-based violence. The Commissioner for Ministry of Women Affairs and Social Development, Adjat Adeleye, in a statement said that the additional lines were to ensure improved response time and provision of immediate medical, psychosocial and legal assistance to victims through the sexual assault referral centers. The contact numbers are as follows: Ministry's headquarters, Okemosan, 080 300 00666, Shagamu, 080 300 005, Ilaro, 080 300 00077, Ijebu Ode, 080 300 00088, and Abeokuta 080 300 0099. The Commissioner, while calling for further support and cooperation of residents of the state, insisted that Governor Abiodun's administration remains resolute in enforcing strict penalties for offenders while continuously enhancing the support systems for survivors. In the meantime, the Enugu State Police Command has debunked an online report alleging that herdsmen have overrun homes and schools in Eha Amufu, describing it as baseless, mischievous and misleading. The police public relations officer, SP Daniel Ndukwe, in a statement said, "No community in any part of Enugu State has been invaded, placed under siege or displaced as claimed." The command clarified that the so-called overrun farm settlements are temporary shelters used by farmers who periodically return to their villages. The statement also noted that while there were farmer-herder clashes in Eha Amufu in 2021 and 2022, joint security operations have since restored peace and stability to the area. Coming up on News Express and Sport, Street Kings, Portable, Speed Darlington to spar in celebrity match. On entertainment, Nigeria's highly controversial singers, Portable and Speed Darlington, are to clash in a highly anticipated boxing match. You can
can listen to Adami Mogo 93.1 FM from any part of the world. Download the Adami Mogo 931 FM app from Google Play Store and Radio Garden. And follow us on Adami Mogo 93.1 FM on Facebook, Twitter, and Instagram. If you have eyewitness stories, clips exclusive to share, contact the Adami Mogo FM newsroom via mail at newsroom@adamimogofm.com. Or you can dial 070-634-03583. You can dial 090-319-69629. Adami Mogo 93.1 FM Lagos. Voice of the Light. Glad you're still there. Now to the rest of the news. The management and staff of NNPC Limited have welcomed the newly appointed Group Chief Executive Officer, Bayo Ojulari, and the Board of Directors following appointment by President Bola Tinubu. President Tinubu had appointed Ojulari to replace Milakiari while also restructuring the NNPCL board. The company's spokesman, Olufemi Shoneye, on behalf of the management and staff of the NNPCL, thanked Kiari and the former board members for their services to the company. Ojulari's appointment takes effect immediately. And now the Nigerian Immigration Service, NIS, has announced the arrest of 51 suspected irregular migrants of Malian origin in New Yanya Karo local government area of Nasarawa State. The service public relations officer, Akinshola Akinlabi, disclosed this in a statement, stating that preliminary investigations suggest the individuals may be victims of trafficking persons and smuggling of migrants, as they were found without a valid travel document or resident permit. Akinlabi stated that the migrants, comprising 11 females and 40 males, have been taken into the custody of the service for further profiling and investigation. He reaffirmed the NIS's commitment to protecting Nigeria's borders against illegal migration, while ensuring that migrants who comply with the country's immigration laws are treated fairly. And now on the phone scene, Guinea's military leader, Mamadi Doumbouya, has set September 21st, 2025 as a date for a constitutional referendum in a potential first step towards returning to constitutional democracy. Doumbouya seized power in a coup in September 2021 and 2022, and in 2022 proposed a 2-year transition to elections, but then did not take steps to organize a vote. Guinea, a bauxite and iron ore producer, is one of several West African countries where the military has taken power and stalled a return to civilian rule. Recalled in July 2024, the junta presented a draft of a new constitution, which may allow Doumbouya to participate in the next presidential election. And on the foreign scene, Israeli Prime Minister Benjamin Netanyahu will begin a 4-day visit to Hungary tomorrow to find an international criminal court arrest warrant over allegations of war crimes in Gaza, as Israel has expanded its military operations in the enclave. Hungary, as a founding member of the ICC, is theoretically obliged to arrest and hand over anyone subject to a warrant from the court. But Hungarian Prime Minister Viktor Orban made clear when he issued the invitation that Hungary would not respect the ruling. Netanyahu has rejected the accusations regarding his aides as fake news. A Qatari official has dismissed the accusation as part of a smear campaign against Qatar. The visit will be only the second trip Netanyahu has made abroad since the International Criminal Court issued warrants to arrest both him and former Defense Minister Yoav Gallant last November. But details of his program have been limited, apart from a planned visit to Holocaust Memorial. And on sports, Nigeria's Super Eagles have confirmed participation at this year's Unity Cup featuring Ghana, Jamaica and Switzerland and Tobago. The tournament, scheduled for Wednesday, 28 May 2025, will see both West African rivals rekindle their rivalry
while Jamaica and Trinidad and Tobago will clash in the first match of the mini tournament. Winners from the two games will collide in the final on 31st May 2025, while losers square off against each other in a third-fourth place playoff same day. Nigeria is also expected to play another friendly on 6 June 2025 against Russia in Moscow. The friendlies are expected to prepare the Nigerian boys ahead of their next World Cup 2026 qualifiers against Rwanda and South Africa. Now, former heavyweight champion Deontay Wilder has blamed injuries and his state of mind as the reasons behind his long absence from the ring. According to the boxer, two successive injuries to his shoulder, which left him in constant pain, forced him to take time away from boxing. Wilder's stock has taken a significant hit in recent years following back-to-back losses to Joseph Parker and Zilia Zhang, with some wondering whether his time in the ring had come to an end. However, if Wilder can get a win against Tyrell Headon on June 27th, he will no doubt become a major figure once again in a heavyweight division. And on entertainment, Nigeria's highly controversial singers Portable and Speed Darlington are set to clash in a highly anticipated boxing match. A flyer seen by Adami Mogo FM indicated that the event is set to hold on the 18th of this month at the Balmoral Convention Center on Victoria Island in Lagos. This comes following their recent clash online when Speed Darlington had offered Portable 500,000 naira to appear at his show. However, Portable had blasted Speed Darlington for considering him cheap enough for the paltry sum. Recall, Portable is not new to celebrity fights, having defeated Charles Okocha in a boxing match in December 2023. And still on entertainment, Nollywood actor Uzo Arukwe has expressed his excitement after veteran actor Segun Rinze declared him the biggest love in every word, calling him the biggest deal right now in Nollywood. Reacting to the endorsement, Arukwe shared his gratitude on social media, admitting that he was extremely humbled and happy at the endorsement. Arukwe, known for his versatility and standout roles, has steadily risen in the industry and has become a highly sought-after star. This evening, here Nimba has departed Abuja outlined strategies for the second half of his tenure. It was also in the news that the Edo State Governor Omoajetion made by the 2020 and that's News Express. On behalf of the production team, I am Ogi Mark. Good evening. Àsìkò ìròyìn ti tó, bóyá ẹ jẹ́ ká jọ̀bọ̀, lónílé lálejò bóyá, lọ́mọdé lágbà ó, ẹ mú kalẹ̀ owó, ẹ mú kalẹ̀ ọmọ. Ìròyìn tó jẹ́ ojúlówó rédíò yìí lẹ ti máa gbọ́. 93.1 FM ìkànnì tó tayọ, Lekki la máa fi kalẹ̀ sí nígboro Èkó. Adami Mogo FM bóyá. mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkótán ìròyìn ló ń dé sétí gbọ̀yìn láti kàn ní Adami Mogo 93.1 FM Olúyẹmí
Oyeniran lórúkọ tí mò ń jẹ́ ṣáájú ẹgbọ́ kòkò ní ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ilẹ̀ wa Nàìjíríà lẹ̀ lọ sílùú Paris lórílẹ̀‐èdè France níbi àbẹ̀wò ẹnuṣẹ́ ọlọ́sẹ̀ méjì. Ìgbìmọ̀ tí ń gbọ́ awuyewuye tó súyọ nínú ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Edo ni wọ́n ti wọ́gi lé ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú Action Alliance pè tako ìjáwé olúborí Ekpebolo. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣẹ́ ẹ̀sùn kan wípé àwọn ń gba owó lóṣooṣù látàrí mímọ jẹ́ kí ètò ìlera àwọn èèyàn kó dúró re. ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fìlú Àbújá lẹ̀ lọ sí ìlú Paris lórílẹ̀‐èdè France láti lọ rèé ṣe àbẹ̀wò ẹnu iṣẹ́ ọlọ́sẹ̀ méjì níbi tí ó ti mọ ṣàtúnwò àwọn àṣeyọrí tí ìṣèjọba rẹ̀ tí ó ti ṣe o tí ó sì tún ti mọ yànnàná bí ó ṣe bẹ̀rẹ̀ sí ni mọ́ lo abala kejì ìṣèjọba àkọ́kọ́ rẹ̀ lórí oyè. Ẹni tí ń ṣe olùbádámọ̀ràn àgbà pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ìlànà àátọ̀ Báyọ̀ Nànúgà ló fọ̀rọ̀ ìlédè o nínú àtẹ̀jáde kan lónìí. Ó ní nígbà àbẹ̀wò ọ̀hún ni ààrẹ yóò mọ ṣàtúnwò ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣeyọrí eléyìí tí wọ́n ṣe o látìgbà tí wọ́n ti wà lọ́fíìsì tó fi mọ́ àtúntò tó dé bá ètò ọrọ̀ ajé àti àtúntò tó dé bá ìṣèjọba alẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni yóò tún mọ́ fikùn lukùn pọ̀ pẹ̀lú àwọn ẹni ọ̀rọ̀ kan lójúnà bí ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ bí ó tún ṣe dé bá orílẹ̀-èdè wa Nàìjíríà láwọn ọdún tí ń bọ̀ yìí. Nànúgà ní nígbà tí ààrẹ bá sì wà nínú ìrìn àjò náà ó ní ààrẹ Tinubu ni yóò mọ kàn sí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ lójúnà àti lè bá mọ bí nǹkan ṣe ń lọ sí. Ìrètí wà wípé ààrẹ ni ó padà ṣeré wálé sórílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn àbẹ̀wò ẹnu iṣẹ́ ọlọ́sẹ̀ méjì ọ̀hún tó bá ti tẹnu bẹ́pọ̀. Ìgbìmọ̀ tí ń gbọ́ awuyewuye tó súyọ nínú ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Edo nílùú Àbújá ni wọ́n ti wọ́gi lé ìwé ẹ̀sùn eléyìí tí ẹgbẹ́ òṣèlú Action Alliance àti Adékúnlé ọmọ ajé tí wọ́n pè tako ìjáwé olúborí gómìnà Monday Okpebolo ẹgbẹ́ òṣèlú APC àti àjọ elétò ìdìbò lẹ̀ yìí. Àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́ta ọ̀hún eléyìí tí onídàájọ́ Wilfred Pichi tó léwájú wọn ni wọ́n wọ́gi lé ẹ̀sùn náà fún bí wọ́n ṣe ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ tí ó sì láwọn ẹ̀rí mọ́ jẹ́mìísọ tó dájú. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ pẹ̀sùn tako ìjáwé olúborí Okpebolo ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tó kọjá nínú ètò ìdìbò gómìnà tó wáyé ńbẹ̀ fún bí wọ́n ṣe ní ìwà ìpàsípàyọ àti mímọ́ tẹ̀lé àwọn ìlànà àtọ̀ tí àjọ elétò ìdìbò fílẹ̀ òun ni ó wáyé nínú ètò ìdìbò ọ̀hún o. Wọ́n ní ẹni tí í ṣe ọmọ oyè lẹ́gbẹ́ òṣèlú APC òun ni kò rí àwọn nǹkan tí àwọn ìbò tó yẹ kó rí gbàgbà o nílànà tó bófin mu tó sì jẹ́ pé àjọ INEC ní ẹ lọ rèé kéde Okpebolo gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí lọ́nà àìtọ́. Ní báyìí náà ìgbìmọ̀ ọ̀hún ló ti wá fẹsẹ̀ taari ìpẹ̀jọ́ ẹgbẹ́ òṣèlú Action Alliance dànù tí wọ́n sì ní kò lẹ́sẹ̀ ńlẹ̀. Aṣòfin tí ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà Natasha Akpoti-Edoagan ló ti tẹpẹlẹmọ́ wípé ààrẹ ilẹ̀gbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kogi Yahaya Bello ní à ń bẹ nídìí bí àwọn kan ṣe ń ké sí òun pé kò mọ padà bọ̀ nílé o tí wọ́n sì ń lo àwọn ayédèrú èèyàn láti ẹkùn ìdìbò òun. Akpoti-Edoagan ó ní ó kọtí ọ̀gbọ́n sí òfin ìjọba ìpínlẹ̀ Kogi lójúnà àti má jẹ́ kí ọkọ̀ ó tò lọ́wọ́ ọ̀wọ́ àbí kí ìpéjọpọ̀ kankan wáyé láti tó sì wá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀ èèyàn ní Ihima níjọba ìbílẹ̀ Òkèì níbi tí ó ti fẹ̀sùn kan ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ àti gómìnà tí ń bẹ lórí oyè wípé àwọn ni wọ́n ń bẹ lẹ́yìn bí òun ṣe ń kojú pọ̀npọ̀n náà yan o àti ìpè kò mọ̀ padà bọ̀ wálé. Aṣòfin ọ̀hún tí wọ́n fọwọ́ sí júwe lé fún nínú àtijáde kan tó fi ìta lónìí ló wáá pe Bello níjà o wípé kó wá sọ fún gbogbo àgbáyé bí ibi tí wọ́n ti rí orúkọ àwọn èèyàn tí wọ́n ń pè fún kó mọ̀ padà bọ̀ wálé o kó sì dẹ́kun àti mọ́ aṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Akpoti-Edoagan òun ni ó nàka sí àwọn ìwà burúkú eléyìí tí Bello tó ti wù ní àtẹ̀yìnwá ní pàápàá jùlọ nígbà ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 níbi tí ó ti fẹ̀sùn kan Bello wípé òun gangan ló wà nídìí àkọlù lemọ́lemọ́ eléyìí tí wọ́n ń ṣe sóhun o nígbà tóun sì jẹ́ olùdíje sípò gómìnà nígbà náà lọ́hùn-ún.
ìjọba ìpínlẹ̀ Èkó ni a ti sẹ́ ẹ̀sùn kan o eléyìí tí ọmọ oyè tó díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour ní ètò ìdìbò gbogbo tó wáyé lọ́dún 2023 ìyẹn Gbádébọ̀ Rhodes Favour tó fi kàn wọ́n wípé ẹ̀ka tí mójútọ́rọ̀ ètò ìlera lójútòfò nípínlẹ̀ Èkó ní ẹ̀kànpá fáwọn èèyàn ìpínlẹ̀ pé kí wọ́n máa san ẹgbẹ̀rún lọ́nà márùndínlógún lóṣooṣù fún ètò ìlera lójútòfò. Ní nǹkan ọ̀sẹ̀ kan sẹ́yìn níjọba ìpínlẹ̀ Èkó ní kéde èròǹgbà láti bẹ̀rẹ̀ ètò kíkànpá fáwọn èèyàn ìpínlẹ̀ Èkó láti máa lọ́wọ́ nínú ètò ìlera lójútòfò fún bó ṣe ní gbogbo eléyìí ló bófin mu tí ìjọba àpapọ̀ tó sì fòǹtẹ̀ jàn àmọ́ Gbádébọ̀ Road Favour ó ní ó yẹ̀gẹ́nu sí eléyìí tó sì ní níṣẹ́ ni ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n máa rò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kojú pọ̀npọ̀n yan o látàrí ètò ọrọ̀ ajé eléyìí tó da gẹ́gẹ́. Nígbà tí wọ́n ń fèsì sí ọ̀rọ̀ yìí ẹni tí ń ṣe olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ètò ìròyìn àti ìlúkoro Gbóyèga Àkọsílẹ̀ ló yànnà náà pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ní káwọn èèyàn ó máa san ẹgbẹ̀rún márùndínlógún náírà lọ́dọọdún gẹ́gẹ́ bí owó tí wọ́n máa san fún ètò ìlera lójútòfò tí kì í sì ṣe eléyìí tí wọ́n ń gbà lóṣooṣù gẹ́gẹ́ bí Gbádébọ̀ Road Favour bí ó ti ṣe sọ̀rọ̀ bó ti ṣe fi ẹ̀sùn kàn bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Àkọsílẹ̀ ṣe wí ó ní àṣẹ Sanwó-Olú yìí ní bẹ níbàámu pẹ̀lú ẹ̀ka ètò ìlera lójútòfò ti abala òfin wọn tọdún 2022 eléyìí tó kàn pa fún gbogbo èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti mọ̀ ní ètò ìlera tó péye. Túnwẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ mímọ́ gbàlùmọ́ o ní abẹ́ afárá ọjà ọba Adéníjì Àdèlé àti ti Lagos Island. Kọmíṣánná fọ́rọ̀ ètò àyíká àti nǹkan àlùmọ́nì inú omi Tókunbọ̀ Wahab òun ló fọ̀rọ̀ ìlédè lónìí o tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè ọ̀hún tí kì í ṣe rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àwọn aráàlú ló ti ṣe rìn báyìí o látàrí bí àwọn ti ṣe gbá gbogbo bẹ̀ mọ́ tó sì ti wà ní mímọ́ tónítóní bẹ́ẹ̀ lètò ààbò rẹ́sẹ̀ wà lẹ́ńbẹ̀. Ó tẹpẹlẹ mọ́ ìfarajìn iléeṣẹ́ rẹ̀ lójú náà ti rí dájú pé wọ́n dá iyì àti ẹ̀yẹ padà sípínlẹ̀ Èkó nípa rírí dájú pé ó wà ní mímọ́ tónítóní o. Wahab ló wáá rọ àwọn olùgbé nípínlẹ̀ Èkó pé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ nípa mímọ́ rí dájú pé àyíká àti àyídà wọn ló wà ní mímọ́ tónítóní. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n tó ti fi àwọn nọ́mbà kan jáde o lójú náà ti rí dájú pé wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn tó rí bá kó yọ nínú mímọ́ ṣàkọlù ìfẹ́ fipá bánilò ní tipátipá àbí mímọ́ fìyàjẹ lọ́nà àìtọ́sí. Kọmíṣánná tí ń rí sọ́rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ nípínlẹ̀ Ògùn Adijat Adeleye nínú àtẹ̀jáde kan ló ní àwọn nọ́mbà ọ̀hún ló wà níbàámu àti rí dájú pé wọ́n ń tètè pakítí mọ́lẹ̀ lọ rèé dóòlà àwọn tí wọ́n bá ṣàkọlù sí lọ́nà àìtọ́ àti jíjẹ́ kí wọ́n mọ rí ètò ìlera gbà ní kíákíá. Bẹ́ẹ̀ ni wọ́n tún mọ̀ pèsè àwọn agbẹjọ́rò tí ó mọ̀ bá wọn gbọ́ ẹjọ́ wọn fún wọn o. Ó ní àwọn nọ́mbà ọ̀hún ó ní ó jẹ́ mẹ́rin o tí kan sì wà ní Òkè Mòsàn tó jẹ́ 080 000 00666 eléyìí tó wà ní agbègbè Ṣàgámù 080 000 00555 èyí tí ń bẹ ní agbègbè Ìlaró 080 000 00077 eléyìí tó wà ní Ìjẹ̀bú Òde 080 000 00088 àti ti Abẹ́òkúta 080 000 00099. Kọmíṣánná ọ̀hún ló ní ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìdarí gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ṣetán láti máa gbójú agan sí ẹni yòówù àbí ẹgbẹ́kẹ́gbẹ́ tí bá ń ṣàkọlù sáwọn èèyàn lọ́nà àìtọ́ ní pàápàá jùlọ èyí àwọn ilé tí wọ́n bá fẹ́ láti fipá báyàn lò pọ̀ ní tipátipá. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Enugu ni wọ́n ti ṣẹ́ ìròyìn kan tó gba orí ẹ̀rọ ayélujára kan o wípé àwọn afurasí darandaran ni wọ́n ti lọ rèé gbalẹ́gboko tó fi mọ́ ilé tí ń bẹ ní ẹ̀ha àmúfò tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀. Ẹni tí ń ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Enugu Daniel Ndukwe nínú àtẹ̀jáde kan ló ní kò sí ìletò kankan nípínlẹ̀ Enugu tí àwọn fìríǹdì ọ̀kẹ́ àbí àwọn aṣàkọlù sí ni tí wọ́n ya wọ̀ tó sì ní kò ẹ̀sùn tí wọ́n fi ń kàn yìí ló jẹ́ òfúùtù fẹ́tẹ̀ àṣà tí ò nìkan. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Enugu ni wọ́n yànnà náà wípé
gbogbo àwọn àgbẹ̀ tí wọ́n rí tí wọ́n ń sun àwọn àtíbàbà tí wọ́n pèsè sí ẹ̀bá ìtòsí oko wọn ni wọ́n ń lò bẹ̀ látàrí wípé wọn èkì lè padà sílé tẹ́lómi sì mọ́ lò bí ọjọ́ méjì mẹ́ta o. àtìjáde ọ̀hún ló tún wá ní lóòótọ́ àti lódodo ni ìjàjàkú akátá máa ń wáyé láàrin àwọn afurasí darandaran àtàwọn àgbẹ̀ ní agbègbè eha amofu ní nǹkan ọdún 2021 ọdún 2022 àmọ́ tó jẹ́ pé látìgbà tí wọ́n ti kó àwọn àgbáríjọpọ̀ ọmọ ogun lọ síbẹ̀ ní ètò ààbò ti rẹ́sẹ̀ walẹ̀ ń bẹ̀ padà o. wọ́n wá ní káwọn èèyàn lò ó kọ tí ọ̀gbọ́n sí ìròyìn ẹlẹ́jẹ̀ o wípé àwọn adàlúrú wọ́n tún ti lọ rèé gba agbègbè ọ̀hún. àwọn ọ̀gá àgbà yanyan àwọn adarí àtàwọn òṣìṣẹ́ níléeṣẹ́ elépo rọ̀bì ilẹ̀ wa ni wọ́n ti kí adarí tuntun lájọ elépo rọ̀bì ilẹ̀ wa tí wọ́n ṣẹ̀yàn Báyọ̀ Ojúlarí káàbọ̀ tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ṣẹ̀ṣẹ̀ yàn wọ́n. ààrẹ Tinubu ló kéde Báyọ̀ Ojúlarí gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ gba ipò lọ́wọ́ Mele Kyari tó sì tún ṣe àtúntò àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ àjọ elépo rọ̀bì ilẹ̀ wa. ẹni tí ń ṣe agbẹnusọ àjọ NNPCL Olúfẹ́mi Ṣónẹ́yẹ ló kọ àwọn ìgbìmọ̀ aláṣẹ àtàwọn òṣìṣẹ́ ń bẹ̀ ní ọdúpẹ́ púpọ̀ lọ́wọ́ Kyari o àti àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tẹ́lẹ̀ fún ipa mọ́nìgbàgbé tí wọ́n kó sí iléeṣẹ́ ọ̀hún. ìyànsípò Báyọ̀ Ojúlarí òun ló bẹ̀rẹ̀ lẹ́yẹ ọ̀sọ́ka. ẹ̀wẹ̀ àjọ wọléwọ̀de nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ pé àwọn ti náwó gan èèyàn 51 o tí wọ́n fura sí pé wọ́n wọ orílẹ̀-èdè wa lọ́nà àìtọ́ tí wọ́n sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Mali ní Ìyáńyá níjọba ìbílẹ̀ Karu nípínlẹ̀ Nasarawa. ẹni tí ń ṣe alukoro àjọ wọléwọ̀de nílẹ̀ yìí Akínṣọlá Akínlábí ló fọ̀rọ̀ ìlédè nínú àtẹ̀jáde kan tó sì ní ìwádìí ráńpẹ́ tí wọ́n ṣe ló ṣàfihàn rẹ̀ wípé àwọn onítọ̀hún ló ṣeé ṣe kí wọ́n fẹ́ gbé wọn wọ ilẹ̀ wa lọ́nà àìtọ́ látàrí bí wọn ò ṣe ní ìwé ìgbélùú àti ìwé tí ń sọ nípa ìrìn àjò wọn wá sórílẹ̀-èdè wa Nàìjíríà. Akínlábí ló fi léde wípé àwọn onítọ̀hún ni wọ́n jẹ́ obìnrin 11 àti 40 ọkùnrin tí wọ́n sì ti kó wọn lọ sí àkàtà wọn báyìí níbi tí wọ́n tún ti máa ṣe fọ̀rọ̀ wá nílẹ́nuwò fún wọn o. ó wá tẹpẹlẹ mọ́ iṣẹ́ àjọ wọléwọ̀de wípé ń ṣe ní farajìn láti mọ dáàbò bo àwọn ẹnu olóró orílẹ̀-èdè wa Nàìjíríà o tó sì ní àwọn ò mọ̀ gbéná wojú ìfẹ́ wọ orílẹ̀-èdè yìí wá lọ́nà àìtọ́. ìròyìn ilẹ̀ òkèrè adarí ọmọ ológun lórílẹ̀‐èdè Guinea Mamadi Doumbouya ló ti kéde ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n mọ̀ fikùnlukùn lórí bí wọ́n ṣe dá ìjọba padà fún àwọn alágbádá lórílẹ̀‐èdè ọ̀hún. Doumbouya ló fi tìpátìkúùkù gba ipò agbára lóṣù kẹsàn-án ọdún 2021 tó sì jẹ́ pé lọ́dún 2022 ló kéde rẹ̀ wípé ọdún méjì lòun fi wà nípò agbára o àmọ́ tí kò tẹ̀lé eléyìí nígbà náà lọ́hùn fún bó ṣe ní ó ṣeé ṣe kí ètò ìdìbò wáyé o àmọ́ tí ètò ìdìbò padà wáyé. orílẹ̀-èdè Guinea ni wọ́n ti wá ń bẹ nígbànú ìṣàkóso àwọn ọmọ ogun tó sì jẹ́ pé àwọn ọmọ ológun ọ̀hún ni wọ́n ti dá ìjọba padà fún àwọn alágbádá. àwọn àti pé lóṣù kejì ọdún 2024 ni àwọn ọmọ ogun tí ń ṣèjọba lọ́wọ́ lórílẹ̀-èdè Guinea ni wọ́n gbé òfin tuntun míì kalẹ̀ o níbi tí wọ́n ti ní ó ṣeé ṣe o kí Doumbouya náà ò lè kópa nínú ètò ìdìbò ààrẹ eléyìí tí ó wáyé lórílẹ̀‐èdè ọ̀hún nígbà tí wọ́n bá dá ìjọba padà fún alágbádá. ìròyìn aré ìdárayá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà Super Eagles ní wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo làwọn máa kópa o níbi ìfigagbága ife ẹ̀yẹ ti Unity níbi tí orílẹ̀‐èdè Ghana, Jamaica àti Trinidad and Tobago náà ti máa kópa. ìfigagbága ọ̀hún ni wọ́n ní yóò wáyé lọ́jọ́rú ọjọ́ 28 oṣù karùn-ún ọdún yìí tí ó sì mọ níbi tí àwọn orílẹ̀-èdè mẹ́rin tí wọ́n ti máa fi wó luwo níbi ìfigagbága náà. ẹni tó bá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n bá gbá ni ó lọ rè kópa níbi àṣekágbá tí ó máa wáyé lọ́jọ́ 21 oṣù karùn-ún ọdún yìí tó sì jẹ́ pé àwọn tí wọ́n bá fìdí rẹmi ni wọ́n máa figagbága fún ipò kẹta àti ipò kẹrin lọ́jọ́ ìkan náà. orílẹ̀-èdè wa Nàìjíríà nírètí wà pé wọ́n ó tún máa gbá ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pọ̀ lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún tá a wà yìí tako orílẹ̀-èdè Russia ní Moscow. bẹ́ẹ̀ ni wọ́n tún ní wọ́n mọ̀ gbá ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ mi pọ̀ ṣáájú ìfigagbága ta ní olóòrè kópa nínú ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé tọdún 2026 tako ilẹ̀ Rwanda àti South Africa eléyìí tí yóò wáyé. kí
àkótán ìròyìn fún tìrọ̀lẹ́ yìí kó tó wá sópin ẹ̀já gbọ́ kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. ààrẹ Bọ́lá Ahmed Tinubu laboyún gbọ́ wípé wọ́n ti fi ìlú Àbújá lẹ̀ lọ sórílẹ̀-èdè France níbi tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò ẹnuṣẹ́ ọlọ́sẹ̀ méjì. bẹ́ẹ̀ náà ni ibẹ̀ ni wọ́n ti mọ yànnàná àwọn àṣeyọrí àtàwọn kùdìẹ̀kudiẹ eléyìí tí ó ti dé bá ìṣèjọba wọn látìgbà tí wọ́n ti tẹ́wọ́ gba ìkúdà ṣàkóso lórílẹ̀-èdè wa Nàìjíríà. àbòyìn gbọ́ pé ìgbìmọ̀ tí ń gbọ́ awuyewuye tó súyọ nínú ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ Ẹdó tó fìdí kalẹ̀ sílùú Àbújá ni wọ́n ti wọ́gi lé ẹ̀sùn eléyìí tí ẹgbẹ́ òṣèlú Action Alliance àti Adékúnlé ọmọ ajé tí wọ́n pè tako ìjáwé olúborí gómìnà Monday Okpebholo tẹgbẹ́ òṣèlú APC. bẹ́ẹ̀ làbòyìn gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sẹ́ ẹ̀sùn kan tí ọmọ oyè sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 tó fi kàn wọ́n o wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ní káwọn èèyàn máa san ẹgbẹ̀rún márùndínlógún náírà lóṣooṣù gẹ́gẹ́ bí owó tí wọ́n mọ̀ fi rí sí ẹ̀ka ètò ìlera dójútòfò nílẹ̀ yìí. ìjọba ìpínlẹ̀ Èkó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o tó sì jẹ́ pé owó yìí làwọn ní káwọn èèyàn ìpínlẹ̀ Èkó máa san ní ọdọọdún. àkótán ìròyìn fún ti àkókò Èkó ní jù báyìí lọ o Ogemark lólóòtú Olúyẹmí